jọ̀ọ́ mo fẹ́ bá àwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ wa mo fẹ́ kẹ́ farabalẹ̀. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni ó yí yín lọ́kàn padà. Àbẹ́nikẹ́ni kó máa sọ̀rọ̀ rádaràda fún yín bá máa sọ pé kí ló ti ṣẹlẹ̀ látijọ́. Kí ló ṣẹlẹ̀ látijọ́? O ṣe bí ẹgbọ́ yọ ọdún ta ṣírò ń sìn. Ìyá tó ti bẹ̀rẹ̀ láti 140 years. Tọ́lọ̀ wa ní sùn òun ẹ̀ǹdẹ̀. Kí ló ṣẹlẹ̀ látijọ́ láti yọdún tí àyẹ̀ ti wà lẹ̀? Àbí ṣe bá ṣáà máa ń gbọ́ wọ́n máa sọ pọ́n máa ní ìgò bẹ̀tà. Àbí ìgò bẹ̀tà 140 years. Tọ́lọ̀ wa ló ti tó gẹ́gẹ́. Èèyàn kan máa sọ fún pé látijọ́ wo kí náà rí ṣe kí náà sọ kí náà ṣe. Ẹ má jọ tán yẹn farabalẹ̀ o. Ọlọ́run lórin eléyìí kì í ṣe yan o. Ìyanu Ọlọ́run ti ṣẹlẹ̀ o. Irọ́ ni òótọ́ ni ó fojú hàn tán báyìí o. Òótọ́ mo sọ fún yín o. Ó ní ọdún yìí ọdún fulfilment ni o. Oríṣiríṣi àgbàjánu orí ló máa ṣe. Mo dẹ̀ mọ̀ pé èèyàn ọ̀dọ́ wa sẹ́ mo máa ń sọ mo tún sọ. Pàápàá jùlọ ẹni tẹ́ dúró tán. Remain faithful, focused, firm and bold. And remain blessed. Ẹ máa rògbò yín lò. Àwọn àgbàjánu orí, èyí tó jù òrìrí, èyí tí ò gbọ́ rí, èyí tí ò bá sọ̀kọ̀ ẹnikẹ́ni rí, ó máa ṣẹlẹ̀ nínú ayé yín, ó máa wọnú ayé yín lọ, kó máa ṣẹlẹ̀ láti sẹ́yìn kan. Iṣẹ́ ìkókó ònú ayé yín, gbogbo òkú ònú ayé yẹn wọnú mọ́lẹ̀ Ọlọ́run àlàyé lọ. Ẹ bẹ̀rẹ̀ sí rògbò yín lò. Ẹ bẹ̀rẹ̀ sí rí ògbó yín lò. Nígbà tí mò ń gbàdúrà fún yín, Ọlọ́run ní kí n sọ nǹkan kan fún yín. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ bá ti jí, ẹ máa sọ bẹ́ẹ̀ fúnra yín pé Ayọ̀mídé, ọmọ ológo ni mí. Mo rí ògo mi lò, ògo Ọlọ́run láti sìn títí láé. Ẹ máa sọ bẹ́ẹ̀. Ẹ máa sọ bẹ́ẹ̀ síra yín. Pé Ayọ̀mídé, ọmọ ológo ni mí. Mo rí ògo mi lò fún ògo Ọlọ́run lórí ilẹ̀ àlàyé láti sìn títí láé. Ẹ máa sọ bẹ́ẹ̀. Ó ṣe máa rí nìyẹn kò ní yí padà. Kò yí padà. Èmi tí mo ti ń gba àdúrà fún yín, lọ́nà ní kí n sọ bẹ́ẹ̀ fẹ́yìn ọ̀dọ́ wa. Ó tẹ̀ tún fún orin kan sí mi lẹ́nu. Ẹ mọ̀ pé mo máa ń kọrin dáadáa fún yín tẹ́lẹ̀ àwọn onírọ̀rọ̀ àyàn rọ́tì à máa sọ fún wọn. Gbogbo òǹkóhùn kẹ̀ṣe wọ́n ṣe à. Wọ́n ṣe à. Ọlọ́run ti ṣe ìtàn tẹ́lẹ̀ náà lè. Kábíyèsí Ọlọ́run ti ṣe lé iṣẹ́ yìí. Ẹ jẹ́ àmà wòran gbogbo àwọn tajọ́ bọ̀ ń bàdàn. Ẹ ríran wò. Ọlọ́run bàbá náà ti àti sọ fún mi pé kí n má wọrí. Ìgbà yìí ó àsìkò yìí ó á tù wá lára o. Á tù wá lára o. Á tù wá lára o. Ìgbà yìí ó á tù wá lára o. Pé ìjọba délé ti bẹ̀rẹ̀. Ó ní dandan ni. Ó ló máa tù wá lára ní sẹ́ẹ̀. Ọmọ Yorùbá ẹ fọkàn balẹ̀ Ọlọ́run ló ń ṣe léyìí iṣẹ́ èèyàn Ọlọ́run dá mi lójú o Ọlọ́run dá mi lójú bíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ló jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run dá mi lójú ó ti wá sí ìmúṣẹ. Ẹ̀yin ọ̀dọ́ wa nígbà tí mò ń ṣàdúrà fún tó ní kí ẹ máa sọ pé Ayọ̀mídé ọmọ ológo ni mí, mo rí ògo mi lò fún ògo Ọlọ́run àlàyé láti ìsìn títí láé. Ẹ máa sọ bẹ́ẹ̀ fúnra yín. Àgbàlagbà náà lè sọ o àdúrà tó dáa ni. Ó wá orin kan sí mi lẹ́nu. Ṣé ẹ pé mo sọ pé ó máa ń kọrin sí mi lẹ́nu? Nígbà míì tí bá ti rò tó bá fẹ́ máa ṣe bákan, á ní kí n farabalẹ̀ kí n má wọ̀rọ̀. Nígbà tí mo ń rò ó ní ó máa tù wá lára. Gbogbo tí ò ní fi tura náà ní gbogbo nǹkan tá à ń rí tó ń yọ rẹ̀ tó ń yọ dànù yìí. Ká má wọ̀rì, ká má wòran, kẹ́ ń wá ìkọ̀ǹtò, ẹ jẹ́ á má wòran. Nígbà tí mo ń ṣàdúrà fáwọn ọ̀dọ́, ó bá ní Ayọ̀mídé, ayọ̀. Ayọ̀mí káàbọ̀, Ayọ̀mí wọlé dé. Ayọ̀mídé, ayọ̀. Ayọ̀mí káàbọ̀, Ayọ̀mí wọlé. Ayọ̀mí ti dé o. Ayọ̀. Ayọ̀mí káàbọ̀, Ayọ̀mí wọlé dé. Kábíyèsí Ọlọ́run, ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ má bínú pé mo gbà àsìkò yín. Ẹ ṣé. Àsìkò wa rárá tó. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé. A máa búra ara wa láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run ti ṣèyanu. A máa pàdé kò sí tí ọ̀tá lè ṣe. Kò sí ìdènà mọ́. Kò sí ìṣòro mọ́. Ọlọ́run ti ṣe léyìí.
ẹni bá máa kú ní kópa rẹ̀ bó ṣe wà nìyẹn. Ẹ ṣé mo dúpẹ́ brọ́dà mi. Ẹjọ́ ẹ̀yin ọ̀dà wa ẹ make sure pé ń ṣe àdúrà yìí. Ẹ make sure pé ń kọrin ẹgbà tí mò ń bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ yín ní tó jáde nìyẹn. Ayọ̀ ti dé fún yín. Ó ti rógo yín lò. Gbogbo aláyọ̀ wa ti dé. A ti rógo wa lójú òní sí wa láíláí. A máa kúrò ara sáyọ̀ àtàlàfíà. Ẹ ṣé mo dúpẹ́ brọ́dà mi. Ẹ ṣé gbogbo èèyàn wa o. Ẹ má bínú pé mo gbàsìkò yín o. Mo ní ká jọ wà pẹ̀lú wa fún New Year ní o. Ká jọ ṣe fàájì New Year. Ẹ ṣé mo dúpẹ́. God bless you. Ẹ ṣé. Ṣé gan-an.